oruko mi ni abilasi reconciled oloju blue alhamdulillah olorun ba ti se mi atoko mi papo mo gbo pe awon eyan so lotun won so lo si pe awon ba won ba ifo si wa ni won se kini ni no nkan ti o wa wa latokan eyan ko se ni to le mu eyan ba ifo si now ngba to si wu eyan na lati pe ke eyan se ta ni o wu pe ko fomo re le ati di family pada o ni dupo olodun eyan to bi mi na fe mi na ko mi na ka fira wa le gege bi ta ni fira wa o se dupo olodun ba ati wa wa ati di family Alhamdulillah mo fi asiko yi mo fi dupe lowo Olorun mo dupe lowo ya wa first lady Olufolake Abdulrahman Abdulrazak mo fi asiko yi dupe lowo won se ohun pelu gbogbo nkan ton se ninu igbesi aye wa mo dupe lowo ba wa olola wa ba ilu lorin seu won se ohun gan ati gbogbo agbegbe won won se ohun mo dupe lowo gbogbo ton se fun wa mo dupe lowo gbogbo awon iya wa muslimi mo dupe lowo won gbogbo nkan ton se pelu wa won try won gbiyanju olohun ni ja mo ti won olohun ni wa ala won ya to yi saraki mo dupe lowo ti won na mo dupe lowo gbogbo omo Nigeria pata mo dupe lowo yin olohun ni da mo ni o bi asiko yi mo fi dupe lowo rukayat oyin da won la tori alhamdulillah o se pupo ninu live mi ti o ba si tori e wallahi mo dupe lowo mo si dupe lowo awon point na o se gan alhamdulillah tele se pe emi to je pe tin ba jade elemi omo mi gan so fun mi ti o so pe eh iru oju wo leyi ti o sa ibo to mo mi ba lo sile ke oju mo so pe oloju aje oloju kini kan to mo fi si yeye o wa di pe tin ba jade nsin won wa so pe oloju blue lo nlo yi ibo tin wa ko ja lori mesin ma kan ri enikan to ko ma juwo si mi lo kan oh ga ti ba emi go le dun ta elemi so pe ma ba yin ya photo ma ba yin se kini mi le rin laarin igboro ma ba yin ya photo lo po ju yin le da lo so ja ibo tin mo ba be ra nkan ni ta ọkọ mi ló máa lọlẹ bá mi rà wá o mi ò lè lọ sí ẹniwì ẹ láti fi máa lọ lè ra nǹkan kan. Ìkí tó dáa ni tí èsì bá ìlú kọ jẹ ó nínú mi dùn kúrò ìkìtìmọ ní ìyàwó mi ní ojú lókìkí inú mi dẹbi gẹgẹ bí fẹta mi síra wa kẹkálà tẹlẹ gan tàbí ìjà tẹlẹ gan ìmọlọlẹ bá ara kan náà ni àmọ gba tí ìrùkọ báyìí náà tó wá wáyé náà èmi náà ìmọlọlẹ bá ara káà tó bá fẹ jáde gan àjọ jáde ni gbèrú pé kọmọ bá fi stop ẹ. Mi gẹ́gẹ́ mi náà bá lọ ní ìsìn ọ̀gẹ̀gẹ̀ ọkọ lójú blue nìyẹn èdè mi náà á ń dùn gan dáa ojú yẹn gẹ́gẹ́ náà mo fi like ẹ̀ mo fi fẹ́ kẹ́hìndé ọwọ́ àrọ́dọ̀ mọ̀mọ́ ìyá ìyàwó ni so àyèdúpọ̀ lọ́dọ̀ọ́n fẹ́rẹ̀ ló fi wà ń bẹ̀ lára wa àti òsì kẹ̀kọ́ mọ́ lára wa. Nípa àwọn mọ́tà tó wà lọ́rùn ìyá wa Olúfọlákẹ́ Abdulrahman Abdulrazak first lady àwọn gangan náà rányàn wá tí wọ́n sọ pé ká parí mọ́tà tó wà lọ́rùn wa. Ibùn lọ́jọ́ tá a ṣe fídíò kọ̀ pẹ̀lú ìyá wa first lady wọ́n bá wa sọ̀rọ̀ gan wọ́n sì bẹ̀ wá pé ká jọ ká parí mọ́tà tó wà lọ́rùn wa pé ká mọ̀ ṣe nísìnyí lọ́kọ̀láyà. Àwọn emirate látọ̀dọ̀ àbáwọ̀ ọba ìlú ìlọrin àwọn náà ń wá tí wọ́n dẹ̀ ń dààmú wọ́n gbìyànjú gan online wọ́n try even ní gbogbo ìgbà tí mo lọ sí makeup artist tí ìyá wa first lady sọ pé kí n lòdì ìṣègùn ìgbà yẹn tí mo sì ń lọ torí kí mọ́tà yìí lè bá parí láàrin wa tọ́lọ̀ lè gbé ọkọ̀ mi lọ́dọ̀ wọn jọ ẹ̀ tán ni wọ́n gbé wá sọ́dọ̀ wa wọ́n wá ní pé kó mo wá gbé mi lọ síbi iṣẹ́ làárọ̀ kó mo wá gbé mi lọ́sàn-án. Àwọn ọ̀rọ̀ ìwé kọ́mọ ìdí pé àbáwọn fọ́ọ̀sì wa pé àbáfẹ́ra alágídí so náà fi ní pé kí n máa wá gbé láàárọ̀ lọ́bi iṣẹ́ àti nírọ̀lẹ́ náà so èmi náà sì ń gbé gẹ́gẹ́ ìfẹ́ ta ní sí tí mo ní sí tẹ́lẹ̀ pé gan kọ́lá táìmù yẹn kò kọjá rárá tọ. Ìgbà yẹn náà ni ó wá fi yọ́ lẹ́mìí tèmi náà ti gbogbo nǹkan tó ti ṣe tó fi wá tán lẹ́mìí mi. Ìgbà tí àwọn emirate padà wọ́n tán rí pé àárín yẹn ti yàtọ̀ ni wọ́n fi wá wò pé á kí àwọn ṣètò nípa yìí.
fi asiko yi be ya wa first lady tojo kan ma binu ni ka ita se ale o ko tun la ni won pada wa to se pe bi awon o so fun wa tele bo a tete ri won ale o ko tun la ti won pada wa emi temi go so na kan de bi pe ma ti wa pada wa pe won kada kan ma binu awon baba wa o ba ilu lorin awon emirate won sa adua pupo fun ya wa first lady won sa adua gan fun won pelu gbogbo nkan ti won se. I was very happy to be there, so I'm not going to be able to make my brother's father. There are a lot of money. Hold on, come back. Hold on, I'm going to go to the house. Mo dupe lowo Olorun. Olorun ba to pari ja wa, to da si arin wa. To je ki ja wa pari. Tori nkan to mo ba ti wo, o ni agbara. Ke se pe o wu emi na tele. Bo alhamdulillah igba ti Olorun si pari re, mo dupe. Tori emi ti aye ri tele pe oju yi nkan buruku ni. Aye na ti wa pada wa ri nisin pe o nse nkan ti o da o. I'm going to go to Nigeria. I'm going to go to the family.